káwọn mọ̀. Ẹ bá ní tòrò ìṣe. Ìṣòro bá ní tòrò ìṣe. Òye polú kò mọ̀ kan. Ìṣòro bá ní tòrò ìṣe. Balógun yìí kò mọ̀ kan. Ìṣòro bá ní tòrò ìṣe. Èmi Fátúnbí kò mọ̀ kan. Ìṣòro bá ní tòrò ìṣe. Ọládìméjì kò mọ̀ kan. Ìṣòro bá ní tòrò ìṣe. Ifáyẹmí kò mọ̀ kan. Ìṣòro bá ní tòrò ìṣe. Ifákóredé kò mọ̀ kan. Ìṣòro bá ní tòrò ìṣe. Ifáṣeun kò mọ̀ kan. Ìṣòro bá ní tòrò ìṣe. Ifáfẹ́mi kò mọ̀ kan. Ìṣòro bá ní tòrò ìṣe. Ẹ bá ní tòrò ìṣe. Ìṣòro bá ní tòrò Gbogbo òṣòro ayé, gbogbo òṣòro ọ̀run, gbogbo òṣòro ilé ìyá, ilé bàbá, ilé Amẹ́ríkà tó ti wá àti ìlú Nàìjíríà ẹ bá ní ṣe kóró tàṣe wọn kó gbà kẹ́bẹ̀ òfin kẹ́bẹ̀ òṣọ́run kó gbàdúrà èyí lọ kó yẹ kalẹ̀ kó rọ̀ lọ́rùn ojú rere kó ṣẹ́ sí kó o bá ní ṣe kẹ́ẹ̀dẹ́bọ yòófin kẹ́ẹ̀dẹ́bọ yòótà kẹ́ẹ̀dẹ́bọ yòódà lè dé ọ̀run dandan agbẹ́tẹ́tẹ́ awo olókun dífáfó olókun omi olókun ò tó bọ́jú alùpùdòdò awo ọlọ́sà dífáfó ọlọ́sà omi ọ̀sà òṣèkù wẹ́sẹ̀ onídẹrẹ́ abìrì ẹsẹ̀ kẹrẹwẹ́ kẹrẹwẹ́ awo olé oníwò dífáfó oníwò ọmọ odò ọba ọmọ atọ̀hún gbégbá ajékarí wáyé ó túraká jókòó ẹ̀ ó gbàrágà ẹ̀rìgìláwà àgbàsà dífáfó oníṣẹ̀ṣọ́ àgéré níbi tí wọ́n jí tí wọ́n wá láwo kiri wọ́n jí wọn ọ̀mọ́ wọn ẹbọ lọ́ní kan yá ṣe owó tó gbé lọ́gbọ́ ìwọ̀n ẹbọ ní í ṣe. Ẹ̀rìgìláwà àgbàsà ifá ríwọn ẹbọ. ìwọ̀n ẹbọ ní í ṣe. Ẹ̀rìgìláwà àgbàsà ifá ríwọn ẹbọ. àsopọ̀ ẹ̀dìyẹ ńbẹ̀ ìwọ̀n ẹbọ ní í ṣe. Ẹ̀rìgìláwà àgbàsà ifá ríwọn ẹbọ. òbí ẹ̀dìyẹ ńbẹ̀ ìwọ̀n ẹbọ ní í ṣe. Ẹ̀rìgìláwà àgbàsà ifá ríwọn ẹbọ. ìwọ̀n ẹbọ ní í ṣe. Ẹ̀rìgìláwà àgbàsà ifá ríwọn ẹbọ. ọtí ńbẹ̀ ìwọ̀n ẹbọ ní í ṣe. Ẹ̀rìgìláwà àgbàsà ifá ríwọn ẹbọ. òtó ńbẹ̀ ìwọ̀n ẹbọ ní í ṣe. Ẹ̀rìgìláwà àgbàsà ifá ríwọn ẹbọ. ìlà àtìgbè tó ń bẹ lórí yìí ìwọ̀n ẹbọ ní í ṣe. Ẹ̀rìgìláwà àgbàsà ifá ríwọn ẹbọ. ìwọ̀n ẹbọ ṣe lẹ́bọ́ sí. Ẹ̀rìgìláwà àgbàsà ifá ríwọn ẹbọ. ìwọ̀n ẹbọ ṣe lẹ́bọ́ dà. Ẹ̀rìgìláwà àgbàsà ifá ríwọn ẹbọ. lẹ́bọ́ dà lè jọ ọ̀run. Ẹ̀rìgìláwà àgbàsà ifá ríwọn ẹbọ. Èkúté ẹ̀ẹ́dẹ́gbẹ̀já ríwọn ẹbọ. kódà tàdá. Ẹ̀rìgìláwà àgbàsà ifá ríwọn ẹbọ. àparadà lóbìnrin róṣọ. Ẹ̀rìgìláwà àgbàsà ifá ríwọn ẹbọ. alábàṣọ níbú omi aródàádà. Ẹ̀rìgìláwà àgbàsà ifá ríwọn ẹbọ. ìdà amòfin ìdà amọ̀ṣà. Ẹ̀rìgìláwà àgbàsà ifá ríwọn ẹbọ. ọlọ́dún bá kan tí ọjọ́ náà ní ìdá. Ẹ̀rìgìláwà àgbàsà ifá ríwọn ẹbọ. lábẹ́gẹ́bọ Yorùbá dà kó máa bẹ́bọ náà. Ẹ̀rìgìláwà àgbàsà ifá ríwọn ẹbọ. lábẹ́gẹ́bọ fálókun kódà kó bí rú wa. Ẹ̀rìgìláwà àgbàsà ifá ríwọn ẹbọ. wọ́n ti ń tà ní àwọ̀. Àdàkà àdàkà lẹ́bọ̀ tí ń dà nílé àwo àdàkà àdàkà ẹbọ àṣà ní àjà. ẹbọ kó dà ẹbọ kó fin ojú rẹ kó ṣe sí fún kó o bá ní ṣe kó o kéré ẹ̀là kó o dàáre débi bá ń panú àkàṣùbàbà láfi bẹ̀ẹ́ bí wàá ń tẹ̀ ìdùà tí ó sanwó ní ìpín lọ́run mo sanwó ní ìpín mo sí ní. sanwó ní ìpín mo sí ní. mo sanwó ní ìpín kó máa lájé. mo sanwó ní ìpín mo sí ní. mo sanwó ní ìpín kó máa láyà. mo sanwó ní ìpín mo sí ní. mo sanwó ní ìpín kó máa bímọ kó máa rà. mo sanwó ní ìpín mo sí ní. Ó bá ní ṣe adẹ̀rẹ̀ ọ̀dẹ̀rẹ̀ adẹ̀rẹ̀ dídàbọ̀ nílà bàbá lọ ṣọkọ ọ̀bànújẹ́ wọ́n lẹ́bọ̀ ni kó ṣe ẹ bá ní ilé ìbànújẹ́ lọ.
kó o jẹ́bọ yòó dá obì yọ́nù o. obì yọ́nù kó gbèrú kó o jẹ́bọ fín obì yọ́nù kó gbèrú kó o jẹ́bọ láti ìdí ọ̀rú dọ́dọ́ ìwọ́lá dá obì yọ́nù ìwọ́lá rú obì yọ́nù ìwọ́lá ń tù ìwọ́lá kó o nípa ẹ̀fọ́dé lọ́wọ́ kó o bá ti ṣe mo níbẹ̀ ní lórí jẹ́ èmi ò lè gbìyànjú èyí kí n fọwọ́ dáṣá mi ò lè gbìyànjú èyí kí n fọwọ́ dáṣá èmi ò lè gbìyànjú èyí kí n mẹ́sẹ̀ kó o dákun kó o dábọ̀ kó o fi èdè dún kó o fi èdè kùn kó o fi èdè gbogbo ara kó o bá ti ṣe kó o jẹ́ kẹ́bọ̀ ó fi kíbi tí wọ́n kí yẹ. mi ò lè torí ẹ kí n mọ́ gáṣá. mi ò lè torí erin kí n mọ́ gáṣá. mi ò lè torí àlè kí n mẹ́sẹ̀ péjú. mi ò lè torí àlè kí n mẹ́sẹ̀ péjú. mi ò lè torí olórí. mi ò lè sórí olórí. káwọ́ ìgbé tèmíra lọ. káwọ́ ìgbé tèmíra lọ. adábó nígbè kan ọ̀gún. adábó nígbè kan ọ̀gún. ọmọ aládodo tí yẹ lẹ́sìn lẹ́nu. ọmọ aládodo tí yẹ lẹ́sìn lẹ́nu. wọ́n ní kó kára lẹ̀ ẹ̀bọ ni kó wá ṣe. wọ́n ní kó kára kiri ẹ̀bọ ni kó ṣe. tí ọrẹ́rẹ́. tí ọrẹ́rẹ́. àwòdìgbẹ́kù orí àwòfò náà. àwòdìgbẹ́kù orí àwòfò náà. tí ọrẹ́rẹ́. tí ọrẹ́rẹ́ Ọ̀rúnmìlà tí gbogbo rúbí ikú àrùn ẹjọ́ òfò àṣírí ẹgbà èṣe ìdíwọ́ ìdènà kókó lórí ẹ̀ májò oríbi kíbi ó má ba sùn kó má ba bi jí ire ni kó máa rí kó o bá ní ṣe ògbèyànjú wọ ni mò ń bá rí o kó o bá ní ṣe wéréwéré. ìbínú ọ̀daràn kan fún mi. ìbínú ọ̀daràn kankan fún mi. kúrò ní bàbá wa. kúrò ní bàbá wa. àgbà tó bá ti ní sùúrù. àgbà tó bá ti ní sùúrù. ohun gbogbo lónìí. ní bá fọ̀ nílà fọ̀ nílà. bàbá ń ṣàwọn lọ sóde ewu. bàbá ń ṣàwọn lọ sóde ewu. ó máa fẹ́ yà tí ń ṣe mọ́ níwọ̀n tó bá ní ọmọ ìyàwó láyà. ọlọ́bọ̀ ni kó máa ṣe ìyà kan tí bá jẹ́ ní olódi rẹ̀ àbọ̀ ìyàwó máa ti gbọ̀lẹ̀ Ọ̀rúnmìlà jẹ́ kó rí rẹ̀ májò jíyà Ọ̀rúnmìlà májò ṣẹ́tì májò ṣẹlẹ́yà Ọ̀rúnmìlà kókó ndùnkún pẹ́tẹ́ nọ̀tí ẹgbẹ̀rin àgbàdo ẹgbẹ̀rin ṣẹpẹtẹrí tí wọ́n pọ̀ lẹ́kùn májọ olówó ẹ̀yọ Ọ̀rúnmìlà kádùn gbà ó níláárí kó o bá ní ṣe ọ̀tá pẹ́tẹ́ àwọn oṣìkọ àti káfọ́ nílò níjọ́ tí wọn ò dájú ìgbè wọn mọ́ ọlẹ́bọ̀ ni kí wọ́n ṣe ìbátàgì kó o wá gbé ìjọba láìdágìrì ìbátàgì kó o wá gbé ìjọba láìdágìrì ewé náà kó ìjọba láìdágìrì ìbátàgìrì kí o wá gbé kí o gbọ́mọ lọ́wọ́ aláìdágìrì Ọ̀rúnmìlà kó tagìrì kó gbé kó dá lóhùn kó gbé kó ṣíjú rẹ̀ wò. ọmọ oníṣáájú ogún òrọ́kí. inú bíbí ní ìjọba oníṣáájú òrọ́kí. àwí ìfẹ́. àfọ̀gbà. bí a fún wọn ní mẹ̀sí ìpọ̀nlé. ewo ní kíkà sí. awolé Ọ̀rúnmìlà. ìbáfọ̀ Ọ̀rúnmìlà. mo máa jogún ọlọ́rọ̀ láì bá wọn tán. ọlọ́pàá ni kó máa ṣe ìyá epo eléku. fà lójoogun ẹ̀dùn ò bá wọn tán. ẹja ẹlẹ́ja lójoogun ẹ̀dùn ò bá wọn tán. ẹran ẹlẹ́ran fà lójoogun ẹ̀dùn ò bá wọn tán. tó bá ní ṣe ẹ̀dà wóró ẹ̀dà wàrà tó bá fọ̀ Ọ̀rúnmìlà máa sọ́kà dówó kó wá ṣe ọba yìí olóhùn sọ́kà dówó. ẹ̀dà wóró ẹ̀dà wàrà tó lóhùn sọ̀gà tó bá mú ẹ̀dà wóró Ọ̀rúnmìlà jẹ́ kó ti ṣe ọ̀ kó ti ṣàjẹ́ ṣe báyìí kó o bá ní